mi sọ, ó wù mí o, èdè wa. Ó wù mí o, ó wù mí sọ, ó wù mí o, èdè wa. Àṣà tí à ń ṣe kò dẹ́sìn lọ́wọ́ o, àdáyébá máa ní o, ẹ má jẹ́ kó lọ. Kò má sí ìlú kan tó ṣe pé kò sí o, àṣà ìbílẹ̀ ní ń bẹ o, adélẹ̀ yìí bá wọn ní. Ẹ̀yọ̀ ló lè kó ọdọọdún máa ní o, bẹ́ẹ̀ bá dé Ẹ̀gbá o, wọ́n ṣe Lísàbí níbẹ̀ o, ká lọ sí Oǹdó, wọ́n lọ́dún Ògún o, ẹ̀dúndé Jẹ̀bú o, Agẹmọ ló wà níbẹ̀ o, ọdọọdún l'Ọ̀ṣun o, èyí tó wà l'Óṣogbo, Ọ̀ṣàjúmọ̀ yéyé, Ìbàdàn wà ní Ìbàdàn. Ẹ má ṣe bàṣà jẹ́ o, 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 ẹ má ṣe tètè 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 jẹ́ o. Mo tóbi kò dẹ̀ tóbi, ìlú mi máa ní ìlú mi. Mo tóbi kò dẹ̀ tóbi, ìlú mi máa ní ìlú mi. Inú igbó ọ̀kín lọ́ba láwùjọ ẹyẹ. Ìlú lọ́mọ tó tọ́ba láwùjọ ẹran. Ọjà sí àṣà à ń tayọ ní. Ta ló ti ń pè yín? Láyé ibi gbogbo Yorùbá ń tayọ káàkiri. Ilé aláṣà níbí ni lọ́dọ̀ wa. Àwòkọ́ṣe màláwá jẹ́ òun fọláwọ́ funfun. Ẹ̀kọ́ ọmọlédè tó jẹ́ gidi tíṣà wa. Ìwà ni Yorùbá jẹ́ òun. Èdè lédè kó má tayọ sédè wa. Àbínibí lédè yìí jẹ́ orílẹ̀ wa. Mama sing tole dabi, tole dabi, tole dabi. Mama sing tole dabi, tole dabi. Ewa, mama sing tole dabi, tole dabi, tole dabi. Mama sing tole dabi, tole dabi. Ewa. Èdè òyìnbó kò lè dàbí, kò lè dàbí, kò lè dàbí. Èdè òyìnbó kò lè dàbí, kò lè dàbí èdè wa. Kò lè dàbí, kò lè dàbí, kò lè dàbí. Màmá sọ, kò lè dàbí, kò lè dàbí èdè wa.
tó ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá níbi gbogbo, kí n máa kí gbogbo ẹ̀yin tí ẹ ní ìfẹ́ Yorùbá tọkàntọkàn, tí ẹ fẹ́ràn wa tàwa tàṣà wa, tí ẹ fẹ́ràn wa tàwa ti ṣe wa, mo kí yín o. Ẹ kábọ̀ sí orí ètò wa, ètò yín ìyẹn ní iléeṣẹ́ amóhùnmáwòrán tí a ti gbóhùnsáfẹ́fẹ́ lórí afẹ́fẹ́ yìí, ìyẹn tí a mọ̀ sí Daily African TV. A kí yín wípé ẹ máa káàbọ̀ sí orí ètò yìí o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé ní ọ̀sẹ̀ tó kọjá a ka ìwé tí à ń kà lọ lọ́wọ́lọ́wọ́, gbogbo wa ti mọ̀, òun ni Ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀. Mo kí yín lẹ́yìn pé ẹ káàbọ̀. Ẹ̀yin tí ẹ bá ń wò wá lọ́wọ́lọ́wọ́, ẹ bá wa gbé ètò yìí, ẹ bá wa gbé èyí tí ń ṣe ìkànnì yìí, ẹ gbé lárugẹ, ẹ bá wa pín, ẹ jẹ́ kó rìn, ẹ jẹ́ kó lọ. Ẹ̀yin tí ẹ ń wò wá ní Facebook, ẹ follow wa, ẹ like tá a bá ń ṣe, ẹ jẹ́ kó tẹ̀síwájú, ẹ jẹ́ kó rìn. Bákan náà ni ẹ̀yin tí ẹ ń wò wá ní YouTube, ẹ bá wa pín ètò, ẹ jẹ́ kó tẹ̀síwájú, ẹ jẹ́ kó lọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, Pàpàtà Ọmọlúkà lórúkọ mi. Channel wa yìí, ìyẹn ní ìkànnì tá a wà yìí, òun ni a ti ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ nínú àwọn oúnjẹ àti àwọn kàlùmọ́nì tọ́lọ́run ṣe fún ìran Yorùbá. Bákan náà la tún lọ sí àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé, àwọn nǹkan àbáláyé tó yìnbó ń pè ní tourist attractions. Gbogbo ẹ̀ pátá la máa dé tí ẹ̀dẹ̀ máa fojú yín rí nínú ìkànnì yìí. Bákan náà ni a fi ń tó yín létí wípé nínú ìkànnì yìí bákan náà la máa fi oríṣiríṣi àwọn tí à ń kà sí tí ìgbọ́ yìí tí ẹ̀dẹ̀ ń gbọ́, tí ẹ̀ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́, gbogbo ẹ̀ pátá ni a fẹ́ kẹ́ ẹ mọ̀ tí a dẹ̀ sọ sí etí ìgbọ́ yín wípé bí ògo ti jẹ́ ti Ọlọ́run nípa àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run, ẹ máa gbádùn channel wa yìí débi tó yẹ kẹ́ ẹ gbádùn ẹ̀ dé. A dúpẹ́ lọ́wọ́ yín o, mo dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí. Ìwé tí à ń kà lọ rèé, Ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀, láti ọwọ́ bàbá wa G.O. Fágúnwà. Ẹ jẹ́ kí n tún wá sọ lẹ́ẹ̀kan sí, ẹ̀yin tí ẹ bá ní aláwìyé ti ayé àtijọ́ ni o, kì í ṣe aláwìyé ìsinyìí o. Àwọn aláwìyé tẹ́ ẹ lò, tí wọ́n lò tó jáde ní 1980s, tẹ́ bá ní ẹ jẹ́ kó dọ́dọ̀ wa. Iṣẹ́ pọ̀ lórí ẹ̀ tá a fẹ́ ṣe, iṣẹ́ pọ̀ lórí ẹ̀ gidi gan. Ẹ̀yin tẹ́ bá ní ẹ pè mí pé mo ṣì ní sínú ilé níbi tí dádì àti mọ́mì wa kó àwọn ìwé wa ìgbà yẹn sí, wọn ò tí ì dáná sun, ẹ pè wá kẹ́ wá kó fún wa, á lọ bẹ̀. Ẹ bá tiẹ̀ ti ná àwọn ojúlówó ìwé Yorùbá tó bá wà bẹ́ẹ̀, ẹ pè wá kẹ́ ẹ ṣàjáde fún wa. A gbọ́dọ̀ wú àṣà Yorùbá, a gbọ́dọ̀ wú ìṣe Yorùbá, a gbọ́dọ̀ wú jáde padà, kó padà sí bó ṣe yẹ kó rí, bó ti rí nígbà kan rí, nígbà tí àwọn bàbá G.O. Fágúnwà, nígbà tí àwọn bàbá wa J.F. Ọdúnjọ, nígbà tí wọ́n mú ojútó ìwé èdè Yorùbá lókùnkúndùn. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa lẹ́ẹ̀kan sí. Ẹ má jẹ́ kí a fi àkókò wa ṣòfò. Ní báyìí a máa kọjá sí kíka ìwé yìí. Gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe àlàyé fún wa pé kíkà tí à ń ka ìwé yìí lọ́wọ́lọ́wọ́, Ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀, òun là ń kà. Ó yá, ẹ wá gbọ́, ẹ já gbọ́ ohun tó sọ. Power on. Bluetooth mode. Paired. Kò lè dàbí èdè òyìnbó, kò lè dàbí èdè wa. Láíláí òyìnbó, kò lè dàbí Now, a fẹ́ kọjá sí orí ẹ̀kọ́ náà. Ọ̀sẹ̀ tó kọjá, abala tí a kà ní abala tí a pè ní àkàrà oògùn àti àwọn òbí rẹ̀. Lẹ́nìí, abala tí a fẹ́ kọjá sí, bá àti ẹ̀wà nílé parí ẹ̀, ṣùgbọ́n aṣáàmù pábala yẹn la wà. Òun ni ìgbà ìkíní àkàrà oògùn nínú igbó irúnmọlẹ̀. Ìgbà ìkíní àkàrà oògùn nínú igbó irúnmọlẹ̀. Ẹ máa bá wa ká lọ. Ohun tí ojú bàbá mi rí kò tó nǹkan lára tèmi. Nígbà tí mo bá sì ronú nípa tèmi yìí náà, ẹ̀rù àwọn tí wọ́n tún dàgbà jù mí lọ a sì bà mí. Nítorí bí arúgbó bá ní kí òun ka ohun tí ojú òun rí kí òun tó gbó sínú ayé, àwọn ọmọdé mìíràn ìbá máa gbàdúrà kí àwọn kú ní èwe.
nígbà tí mo ti mọ bí ọmọ ọdún 10 ni mo ti ń bá bàbá mi lọ sí ìgbẹ́ ọdẹ. Nígbà tí mo sì ti tó ọmọ ọdún 15 ni mo ti dá ìbọn ní fún ara mi. Bàbá mi kú nígbà tí mo di ọmọ ọdún 25 gééré. Nígbà tí ó sì kú yìí, àti owó tí ó ní ni o àti oògùn tí ó ní ogún ni mo fi gbogbo wọn jẹ. Kí ó tó kú pẹ̀lú, mo ti ń pa erin, ọwọ́ mi sì ti ń ba ẹfọ̀n. Ṣàṣà ẹranko ni ìbọn mi kò tilẹ̀ tí ì pa. Nígbà tí ó di oṣù kẹta nínú ọdún 26 tí mo ti dé inú ayé ni mo he ìbọn mi lọ́sàn-án ọjọ́ kan báyìí. Mo bá igbó irúnmọlẹ̀ lọ. Igbó náà jẹ́ igbó ńlá kan, ó tó wákàtí 6 sí ìlú wa. Ọ̀nà ibẹ̀ ni ọ̀nà òkè Láńgbòdo, ọ̀nà ibẹ̀ sì ni ọ̀nà ìsálú ọ̀run. Kò sí ohun tí kò pé tán sínú igbó tí à ń sọ yìí. Ibẹ̀ ni ilé gbogbo àwọn ẹranko búburú ayé, ibẹ̀ sì ni ibùgbé àwọn abàmì ẹyẹ. Igbó burúkú ni igbó irúnmọlẹ̀ ń ṣe. Ibẹ̀ ni ilé àwọn iwin. Ó pẹ́ púpọ̀ kí n tó dé ibẹ̀. Ilẹ̀ ti ń ṣú lọ. Agbára káká ni ènìyàn fi ń rí ìlà ọwọ́ pẹ̀lú. Ó rẹ̀ mí díẹ̀ lálẹ́ ọjọ́ yìí tí mo dé ọ̀hún. N kò sì lè tanná ṣe ọdẹ ní òru ọjọ́ náà. Mo dá iná sínú ìgọ̀ igi kan báyìí. Mo sì mú iṣu nínú àpò ọdẹ mi. Mo sun jẹ. Lẹ́yìn èyí ni mo kó àwọn ewé igi tí ó rẹ́ sílẹ̀ jọ. Mo fi wọ́n ṣe ibùsùn mi. Mo fi àpò ọdẹ mi ṣe ìrọ̀rí. Mo sì ki ìbọn mi dáadáa. Mo gbé e sí ìgbèrí mi. Lẹ́yìn tí mo ṣe nǹkan wọ̀nyí tán, mo fi ẹ̀yìn lé ilẹ̀, mo sùn lọ. Kò pẹ́ púpọ̀ tí mo sùn. Nígbà tí mo jí, àṣé igbe àwọn iwin ló jí mi. Wọ́n ń ta ọjà lóru nítorí bí ó tilẹ̀ jẹ́ pé tọ̀sán-tòru ni wọ́n fi máa ń jáde nínú igbó yìí. Síbẹ̀síbẹ̀, òru ni wọ́n máa ń lò fún iṣẹ́ ṣíṣe. Àkókò náà sì ni wọ́n máa ń kó ẹjọ́ wá sí ọ̀dọ̀ ọba wọn, orúkọ ẹni tí ń jẹ́ olórí igbó. Àánú ṣe mí láti sọ fún ọ pé igi tí mo dáná sí ìdí rẹ̀ nì, inú rẹ̀ ni ọba wọn ń gbé. Títí tí mo fi sùn ní tèmi, n kò mọ nǹkan kan àfi ìgbà tí mo tó jí tí mò ń gbọ́ tí àwọn iwin bẹ̀rẹ̀ sí ní ké igbe ọjà tí wọ́n ń tà. Ní ẹ̀rù bà mí tí mo gbé ìbọn mi tí mo so kọ́ èjìká, tí mo fi àpò ọdẹ mi kọ́ ọrùn, tí mo rọra fa mọ́ ìtàkùn tí ó dì mọ́ igi tí mo dáná sí ìdí rẹ̀ yìí, tí mo gun orí rẹ̀ lọ láì mọ̀ pé orí ọba àwọn iwin ni mo ti ń ṣeré. Ó wá jẹ́ pé mo túbọ̀ dá ọ̀ràn mọ́ ọ̀ràn. Mo dúró nídìí kòtò, mo gun orí ẹni ẹlẹ́ni. Nígbà tí ó pẹ́ díẹ̀ tí mo ti dé orí igi lọ́hùn tán ni àwọn ìjòyè ọba bẹ̀rẹ̀ sí dé. Iná ńlá kan sì bẹ̀rẹ̀ sí ní jó ní apá kan báyìí, èyí tí ó mú gbogbo ìdí igi náà mọ́lẹ̀ kedere. Bí àwọn iwin náà ti ń dé ni wọ́n ń jókòó yí ìdí igi yìí ká. Onírúurú ni gbogbo wọn. Wọ́n dàbí aṣọ alágẹmọ. Òmíràn ń fi orí rìn, òmíràn ń tọ bí ọ̀pọ̀lọ́, òmíràn kò ní apá, kò ní ẹsẹ̀. Ó dàbí olúkìrìbìtì. Níkẹyìn gbogbo wọn ní akéwì ọba dé. Níkẹyìn gbogbo wọn ní akéwì ọba dé. Ó sì bẹ̀rẹ̀ sí ní kéwì rẹ̀ báyìí. Ó wí pé, màmá mi Alhaja Idayatu Muraina Fọlárìn, ẹ káàbọ̀ sórí ètò. Kò ní bàjẹ́ fún yín o, bẹ́ẹ̀ ṣe ń pọ́n wa lé tẹ̀ ń gbé wa lárugẹ. Ọlọ́run àtúbọ̀ máa pọ́n yín náà lé. Ẹ bá wa ṣí ẹ jẹ́ kó lọ káwọn èèyàn. Olórí igbó, ìwọ ni ọlọ́jà iwin. Mo ní ìwọ ni ọlọ́jà iwin. Kò sí ọlọ́jà tó dàbí rẹ̀. Apá ọmọ aráyé ni ìwọ fi ń jẹ iyán. Gẹ́ngẹ́ àyà wọn ni ìwọ fi ń jẹ ọkà. Àtàrí wọn ni ìwọ fi ń mu ẹ̀kọ. Kí ni ọmọ aráyé máa fi ọ́ ṣe? Olórí igbó, ìwọ ń fi orí rìn ní ǹdán. Mo ní ìwọ ń fi orí rìn ní ǹdán nítorí ojú rẹ̀ ń bẹ ní ìdí rẹ̀. Ó tanná ṣẹ̀ṣẹ̀. Olórí igbó, àárẹ̀ ń ṣe ọ́ ní ǹdán tàbí ètírí tí ìwọ kò lè jáde. Gbogbo wa ń retí rẹ̀. Lẹ́yìn tí ó sọ báyìí tán ni olórí igbó pàápàá ké igbe ńláńlá. Ohùn rẹ̀ sì gba igbó kan tó bẹ́ẹ̀ tí àwọn ẹranko ìgbẹ́ pa lọ́lọ́, tí àwọn ẹyẹ tí ó sùn jí ní ìtẹ́ wọn, tí àwọn ẹja sá lọ sí ìsàlẹ̀ ikú omi òkun, tí àwọn ewéko ìgbẹ́ sì tẹ orí wọn ba. Ohun kan kò lu èkejì.
kẹ́kẹ́ pamọ́ igbó lẹ́nu ó ní iná tí ń bẹ lódò ẹsẹ̀ ọwọ́ ọmọ aráyé ni o olórí igbó kò lè wá mọ́ ẹ kò wo nǹkan dùgbẹ̀dùgbẹ̀ tí ń bẹ lọ́rùn lókè. Nígbà tí ó wí báyìí tán gbogbo wọn gbé ojú sókè wọ́n sì rí mi oníjóńjó aláyọ̀ ń yọ̀ wọ́n ń dámúsò nítorí mi wọ́n ń fẹ́ pa mí jẹ ibi tí wọ́n ti ń pa èrò bí àwọn yóò ti ṣe ré mi lulẹ̀ ni mo ti rántí oògùn mi kan báyìí ègbé ni mo bá sá wéré mo sì bá ara mi ní iyàrá mi ní ilé ègbé ti gbé mi dé ibẹ̀ nígbà tí mo jókòó pẹ́ díẹ̀ tí ojú mi wálẹ̀ tí mo sì rí i pé iyàrá mi ni mo wà ojú tì mí mo wí fún ara mi pé ǹjẹ́ ìtìjú ńlá kọ́ nìyí èmi tí mo ń pe ara mi ní ọdẹ ìgbẹ́ èkíní tí mo lọ lẹ́yìn ikú bàbá mi náà ni mo tún sábọ̀ yìí èmi tí mo ń pe ara mi ní ọdẹ ikú máa yá ju ẹ̀sín lọ o n ó tún padà sínú igbó náà ṣé àkàrà òkun ní orúkọ mi àjẹ́ tí ó bá ní òun máa jẹ mí eyín rẹ̀ yóò kà á oṣó tí ó bá sọ pé òun ò rí mi ìbọn mi yóò pa á jẹ ìwìn tí ó bá sì fi ọwọ́ pa idà mi lójú idà mi yóò gé e bí ọwọ́ bá mú oúnjẹ lọ sí ẹnu yóò tún padà Èdùmàrè jẹ́ kí n padà dé ilé dandan bí mo ti sọ báyìí tán mo sá oògùn kí egbé tún gbé mi padà wéré ó sì gbé mi ṣùgbọ́n dípò kí orí igi ẹ̀ẹ̀kan mo bá ara mi lórí ọ̀pẹ tí èmi ti ìbọn lọ́wọ́ gbogbo ẹ̀gún ọ̀pẹ sì ń gún mi lára n kò pẹ́ púpọ̀ lórí ọ̀pẹ yìí nígbà tí òjò bẹ̀rẹ̀ sí rọ̀ ó pa mí etí mi fẹ́rẹ̀ dí nígbà tí ó kù díẹ̀ kí ilẹ̀ mọ́ ni òjò náà dá bí ó sì ti dá tán ni mo sọ̀kalẹ̀ mo mú ìṣáná mi níbi tí mo fi pamọ́ sí nítorí òjò mo sá mo sì dá iná sí ìdí ọ̀pẹ náà mo bọ́ ẹ̀wù ọrùn mi mo ń fi ra iná mo tún fi ra iná láìpẹ́ òun náà gbẹ lẹ́yìn eléyìí ni mo sun iṣu kékeré kan báyìí jẹ nígbà tí mo sì jẹ tán mo ki ìkòkò mi bọ ẹnu mo ṣá iná sí i ó rú èéfín tù ọkàn mi sì balẹ̀ dáadáa ẹ ṣé ẹ máa bá mi ká lọ. Ibi tí mo ti ń mu ìkòkò yìí tí mò ń gbádùn ara mi ni mo ti gbọ́ tí ẹnìkan ń kùn lápá ibi tí igi awùsá kan báyìí wà nígbà tí mo sì bẹ ojú wo ibẹ̀ mo rí ọkùnrin títóbi dúdú kan ó ń kùn wípé àwọn olóòórùn wọ̀nyí dénà wọn kò ní jẹ́ kí olúwa rẹ̀ sinmi n kò tilẹ̀ wo ibẹ̀ lẹ́ẹ̀mejì mò ń já ìkòkò tèmi lọ nítorí mo ti mọ̀ pé ẹbọra inú awùsá ni nítorí ìkòkò mi ni inú ṣe ń bí àwọn ewín kò fẹ́ òórùn rárá nígbà tí mo mọ̀ pé ó túbọ̀ ń kùn mo kọ ojú sí apá ọ̀dọ̀ rẹ̀ mo yọ èéfín ìkòkò mi inú túbọ̀ bí i ó bá bẹ̀rẹ̀ sí bú mi ó ní alákọ̀rí òkú olóòórùn bó jí kò ní wẹ̀ bó yàgbẹ́ kò ní nu ìdí gbogbo ara rẹ̀ ń dá òórùn pa mí eyín rẹ̀ gbogbo ń pọ́n kọ̀kọ̀ nígbà tí mo gbọ́ bẹ́ẹ̀ inú bí mi mo kọjú sí mo sì wí pé ìwọ yìí tún bú mi láyé yìí ìwọ abiara dúdú fafa ìwọ bí òkú ọ̀pọ̀lọ́ yìí bí ìwọ kò bá ṣọ́ra níbi tí o wà ní n kò dá iná mọ́ ọ lórí nígbà tí mo ti wí bẹ́ẹ̀ tán kò fọhùn mọ́ ó yí ojú padà ó ń lọ ó sì ń pòṣe bí ó ti ń lọ. Ó yà mí lẹ́nu pé bí ọjọ́ ti pọ̀ tó lórí mi ní ilẹ̀ ti mọ́ ní ọ̀run bí ilẹ̀ ti mọ́ ni oòrùn tún yọ oòrùn náà sì ràn ṣúlẹ̀ ọjọ́ náà kó nígbà tí ó tó ìdákọ̀mu ni mo gbé ìbọn mi mo sì mú àpò ọdẹ mi mo fi kọ́ èjìká mi ó dinú igbó mò ń wá ẹran kiri mo rìn títí n kò rí ẹran pa n kò tilẹ̀ rí kí ẹran kọjá àfi ohun ẹyẹ tí mò ń gbọ́ àṣé n kò tí ì dé apá ibi tí àwọn ẹranko wà nígbà tí ó pẹ́ díẹ̀ mo dé ibẹ̀ mo sì rí àwọn ẹranko wọ́n ń sá kiri inú mi dùn púpọ̀ mo sì jókòó mo tú ìbọn mi ṣe lẹ́yìn èyí ni mo dìde mo já ewé há ẹnu kí àwọn ẹranko bá ṣe bí igi ni mí mo sì dúró sí ìhà igi kan mo ń ṣọ́ wọn àkókò tí n bá rí wọn pa gan-an ni mo dédé rí abàmì ẹ̀dá kan tí kò ga ju ìdí mi lọ tí ó gbé ẹní kékeré kan lọ́wọ́ tí ó sì bẹ̀rẹ̀ sí ní kùn bí ó ti ń kùn yìí ni omi ń bọ́ lójú rẹ̀ tí ikún sì ń yọ ní imú rẹ̀ kíkùn rẹ̀ náà sì ń lé àwọn ẹranko lọ mo tilẹ̀ kọ́ ṣe bí yóò tètè dákẹ́ ni
ṣùgbọ́n dípò kí ó dákẹ́ ṣe ló túbọ̀ ń kùn ṣáá. Nígbà tí ó bá sì pẹ́ díẹ̀ a máa sọkún, a sì máa ké igbe ńlá, gbogbo àwọn ẹranko náà a sì máa sá lọ. Nígbà tí ó pẹ́ n kò lè fi ara dá kíkùn rẹ̀ náà mọ́, mo bá kọjú sí i, mo wí tìbínú báyìí pé ẹ̀yin ewì wọ̀nyí mà tilẹ̀ bàjẹ́ o. Ẹ̀yin tí ẹ̀ ń ṣe ikùn ní imú wọ̀nyí, kí ló tilẹ̀ ń pa ọ́ lẹ́kùn? Kí ló tilẹ̀ máa fi ẹni ṣe? Bí o kò bá tètè dákẹ́, mo yìnbọn pa ọ́. Nígbà tí mo wí báyìí tán, ó wò mí bí ẹni pé kò tilẹ̀ bìkítà fún mi. Ó wò mí lójú burúkú, ó sì wí báyìí pé báyìí ni ẹ̀yin ọmọ aráyé máa ń ṣe, ẹ̀yin aforesú ní í ṣe. Àwa máa wò yín, ojú yín kò gbé ibì kan, ẹ̀ ń bá hìláhìló kiri. Àwọn tí wọ́n bá rí jẹ nínú yín, wọ́n á máa wá ipò ọlá, wọ́n á fẹ́ máa jayé ọba, wọ́n á gbàgbé pé ọmọ ìka ọwọ́ wọn kò dọ́gba. Gẹ́gẹ́ bí ìwà ẹ̀dá yín pẹ̀lú, ọkàn yín kì í balẹ̀. Ẹni tí inú rẹ̀ bá dùn lónìí, àwọn ènìyàn rẹ̀ kò ní sinmi lọ́la. Òní ikú, ọ̀la àrùn, òní ìjà, ọ̀la ìrònú, òní ẹkún, ọ̀la ìbànújẹ́ ni ọmọ aráyé máa ń bá kiri. Nígbà tí àwa bá sì ronú nípa ti yín, inú yín, àánú yín á ṣe wá. Àwa a máa sọkún nítorí yín, ikùn a sì máa yọ ní imú wa. Ṣùgbọ́n dípò kí ẹ̀yin máa fẹ́ràn wa, kí ẹ máa jó kí ẹ sì máa yọ̀ kí wa, ẹ̀yin a máa fi ẹní wa gàn wá, ẹ̀yin a máa fi ikùn imú wa bú wa. Ẹ máa sọ̀rọ̀ wa bí ìyà, ẹ sì máa sọ̀rọ̀ wa bí ẹ̀gbin. Ẹ máa wí nípa tiwa pé omi lójú egbére. Bí n kò bá ní purọ́, ojú tì mí díẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ tí ó sọ yìí, nítorí gbogbo èébú tí ó bú ọmọ aráyé kò sí ọ̀kan tí kò bá wọn mu. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí n kò ti fẹ́ fi hàn án pé èébú náà dùn mí, mo bú sí ẹ̀rín. Mo ní kí ó jọ̀wọ́ pé mò ń bá a ṣeré ni. Ó sì kọ ojú sí ọ̀nà, ó ń sun ẹkún rẹ̀ lọ. Nígbà tí ó rìn díẹ̀, mo wí nínú ara mi pé ọwọ́ ara ẹni ni a máa fi tún ìwà ara ẹni ṣe. Kí ni ṣe tí n kò tilẹ̀ bẹ́ẹ̀ kí ó ṣe mí lóore kan? Mo bá pè é padà, mo dọ̀bálẹ̀ gbọ́ọ̀rọ̀, mo bẹ̀ ẹ́ kí ó má ṣàìṣe mí lóore kan. Inú rẹ̀ dùn pé mo ṣe bẹ́ẹ̀. Ó sì fún mi ní odindi atare 4. Ó kó wọn fún mi ní méjì. Ó sọ fún mi pé bí ìjàmbá bá dé tí mo bá la ọ̀kan nínú àwọn odidi méjì ti ṣáájú, tí mo mú ẹyọ atare kan jẹ níbẹ̀, n ò ní ìyẹ́ ní apá, n ó sì máa fò káàkiri. Bí mo bá sì fẹ́ kí ìyẹ́ apá mi wọlé, n ó la ọ̀kan nínú odindi méjì ti ìgbẹ̀yìn, n ó mú ẹyọ atare kan jẹ. Nígbà tí mo dán òògùn yìí wò, a mú bí iná ni. tó gẹ́gẹ́ bí mo ṣe ṣe àlàyé, ẹ fi ọkàn sí ibi tí a bá dé lénìí. Lágbára Ọlọ́run, tó bá tún di ní ọjọ́ Sunday, a tún mú àkọ́tún ẹ̀ wá fún yín láti wá ka ìwé ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀ tí à ń kà yìí, láti wá kà sí etí ìgbọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ dúró tiwa. Màmá mi Alájà Ìdáyàtù Fọlárìn, mo máa dúpẹ́ gidi lọ́wọ́ yín o fún àdúró tì yín. Òṣùbà mi rèé o, mo dúpẹ́ lọ́wọ́ yín fún àdúró tì wa. Gbogbo ẹ̀yin tí ẹ wá ń wò wá tí a rí, ẹ bá wa pín ètò yìí láti YouTube lẹ́tí wò ni, láti Facebook ni. Àwa ń bẹ̀ yín, ẹ bá mi lọ sí Facebook page, kẹ́ ẹ follow wa níbẹ̀, kẹ́ ẹ like ẹ̀. Ẹ̀yin tí ẹ ń wò ní YouTube, ẹ má ṣaláì subscribe sí channel yìí láti wọ 150. Ẹ bá wa ṣe kọ́sẹ̀ tó parí kó tó di pa bọ́ sọ́jọ́ Sunday. Ẹ ṣe ìrànlọ́wọ́ yẹn fún wa kó kí gbogbo subscription yẹn kó wọ 200 kó tó di pọ́sẹ̀ yẹn parí. Ìyẹn Daily African TV, ẹ bá wa ṣe bẹ́ẹ̀. Tí ẹ bá ṣe ìrànlọ́wọ́ ẹ fún wa, àwa la ṣe fún, bákan náà ẹ dẹ̀ ṣe fún Ọlọ́run láti lè ran iṣẹ́ wa yìí lọ́wọ́ ni. A dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí. This is Daily African TV. Ìyẹn ni wípé ìkànnì tá a wà yìí, Daily African TV là ń pè é. Ìkànnì pàtàkì fún àwa ọmọ Yorùbá ni. Àṣà àti ìṣe Yorùbá làwa ń gbé lárugẹ níbẹ̀. Bóyá ká lọ sí àwọn nǹkan àlùmọ́ọ́nì tọ́lọ́run fi kẹ́ ìran Yorùbá, àwọn tourist attractions. Láìpẹ́ yìí a máa
bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn lẹ́kùnrẹ́rẹ́ láti máa lọ láti ibì kan sí ìkejì. Ẹ má bínú tí òyìnbó kankan bá ń jábọ́ sí kò yẹ kó òyìnbó tiẹ̀ wálé síbí rárá, ṣùgbọ́n ṣe ara àwọn ọmọ bọ́tà yìí ọlọ́ọ̀la kó wa yọ ọlọ́ọ̀ni ọkọ̀ wa yọ. Bákan náà ni atúfàsìkò yìí láfi tó wa létí pé nínú ìkànnì Daily African TV, èyí tí ẹ bá ní ìkọ̀kan tí ẹ̀ ń kojú bóyá nípa oúnjẹ sísè, ọkọ yín ò fẹ́ràn yín tó, ẹ máa bọ̀ ní Daily African TV kẹ wá wo díẹ̀díẹ̀ nínú àwọn fídíò tá a ní. Tí ẹ bá dẹ̀ tí ì rí fídíò nǹkan tí ẹ ń wá nínú Daily Africa, ẹ ṣáà subscribe síbẹ̀. Wọ́n fi dá yín lójú pé ẹ máa rí gbogbo ẹ̀ pátápátá wò láìpẹ́yọ̀ kan. Iṣẹ́ ń lọ lóríṣiríṣi lórí bí a ṣe máa ṣètò gbogbo ẹ̀ síbẹ̀. Eléyìí tí ẹ ti ní àwọn kan tí wà ń bẹ̀ lọ wò ó, kẹ́dẹ̀ subscribe síbẹ̀ kẹ́ bá wa share, kò ní bàjẹ́ fún yín o. Ọmọlúkà lórúkọ mi, Yorùbá, ẹ̀yà Yorùbá lèmi, inú mi dẹ̀ dùn, ayọ̀ mi dẹ̀ kún, torí pé kí ni, kò ní bàjẹ́ fún wa láéláé. Àkàrà Ògùn ló sọ, ó ní bí òun bá bu òkèlè lọ sẹ́nu, ó di dandan kó padà. Èmi ò rí rí kéèyàn gbé òkèlè lọ sẹ́nu kọ́wọ́ dẹ̀ dúró síbẹ̀, tọ́wọ́ bá lọ àtúnpadà ni. Ìyẹn fi hàn pé àyùn lọ àyùn bọ̀, òun báyìí ní ọwọ́ yẹnu. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, kò ní bàjẹ́ fún yín. Ọmọlúkà lórúkọ mi, ẹ gbà sí kájẹ́ ká máa lọ. Agbádágùdù lágbàwọ́ sóde alàgbàdá àbọ̀. Tó lè dàbí, tó lè dàbí, màmá sí. Tó lè dàbí, tó lè dàbí, èdè wa. Èdè òyìnbó, kó lè dàbí, kó lè dàbí, kó lè dàbí. Èdè òyìnbó, kó lè dàbí, kó lè dàbí, èdè wa. Tó lè dàbí, tó lè dàbí, màmá sí. Tó lè dàbí, èdè wa. Jẹ́ títí ọjọ́ Sunday tá a tún máa pàdé. Ọmọlúkà lórúkọ mi. Ire o, ẹ pín o, ẹ̀yin YouTube ẹ pín o.